ṣe tán bá ti parí ìdánilẹ́kọ̀ọ́ wọn tán, so bí Ọlọ́run bá ṣe ní kí ààyè gbà wá mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n á bá wa dáhùn sí àwọn ìbéèrè tí a bá fi ṣọwọ́ sí wọn. So ẹni tí Ọlọ́run bá ní kí á ráyè dáhùn ìbéèrè wọn, kí á gbà pé bọ́lọ́run ṣe gbà á láyè ni, àmọ́ tí ẹni tí a bá ráyè dáhùn ìbéèrè bí àsìkò ṣe gbà wá mọ̀ ni kí a má fi ṣèbínú. Pẹ̀lú ògo t'Ọlọ́run, àwọn sheik wa lè ní tí wọ́n máa bá a sọ̀rọ̀, wọ́n máa dá lẹ́kọ̀ọ́ ní Sheikh Abdulaziz Yusuf. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àwọn Ọlọ́run dá wọn bí ó ṣe dá wọn lẹ́ni tí ó sábà pé tọ̀ ẹ ṣáà fi mí hàn bí níwọ̀nba ráńpẹ́. So gẹ́gẹ́ bí tí wọ́n fi sọ wá sí wa bíi pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀, ìwé ẹ̀rí ìmọ̀ ìjìnlẹ̀ kọ́ ní oríṣi ọ̀nà méjì. So bọ́n ṣe fẹ́ ká sọ ọmọ nìyẹn. So wọ́n dẹ̀ jẹ́ olùdásílẹ̀ àwọn ilé kéwú tí ò ń ṣe ọ̀kan tí ò ṣe méjì mọ́, so tó wà nílùú Nàìjíríà. So bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ ìmáàmù bàrà. So kí Ọlọ́run bá wa láàánú kí ó bá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo ilé tí wọ́n bá wa sọ lénìí, k'Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní, k'Ọlọ́run má jẹ́ á ṣì wọ́n gbọ́, kí àwọn náà dẹ̀ má ṣèwé. So inshallah I will yield to Sheikh Yusuf inshallah. Bismillah. Inna alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahidah wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Adápẹ́ fún Ọlọ́run bá Allah. Adápẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọba tí a fi ọpẹ́ fún, òun ni ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. A jẹ́rìí pé kò sí ọba kan tí a tún láti fi ọpẹ́ fún tayọ ọba yìí, Allah subhanahu wa ta'ala. Bákan náà la jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni. Bákan náà ẹrúsìn Ọlọ́run ló tún ṣe. A ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá fún òjíṣẹ́ yìí sallallahu alaihi wasallam, àtòun àtàwọn ará ilé àtàwọn sahaba al-kiram àti gbogbo àwọn tó ń tẹ̀lé ìlànà òjíṣẹ́ yìí títí jọjẹ́ san Allahumma amin. A kí gbogbo àwa tí a ń gbọ́ wa nítòsí àti lókèèrè, tí àjọmọ̀ ìyá, kọ́lọ̀n bá subhanahu wa ta'ala ó túbọ̀ ṣe àlékún dáadáa fún oníkálukú wa. A dẹ̀ tún ń bẹ Ọlọ́run inú oṣù ìkẹ́, oṣù ìgẹ̀ tí a wà nínú ẹ̀, òun náà ni oṣù Ramadan, kí Ọlọ́run bá subhanahu wa ta'ala ibi tí a bá dé yìí, ìwọ̀nba ibi tó kù sí náà, Ọlọ́run bá subhanahu wa ta'ala kó jẹ́ kí ó ṣojú ẹ̀mí wa. Gbogbo pẹ́pẹ́ fúrú tí a bá wá ṣe nínú oṣù yìí, Ọlọ́run bá subhanahu wa ta'ala kó má dàálù wa nígbàyà, Ọlọ́run kó má ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ wa, Allahumma amin. A dẹ̀ kí àwọn tí wọ́n jẹ́ elétò ní Masjidil Mu'minin, kí Allah subhanahu wa ta'ala kó túbọ̀ máa bá wa kún yín lọ́wọ́, Allahumma amin. Inshallah, ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an tí a fẹ́ ṣe lénìí. Tí a bá wo àwọn sheikh wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lánàá, wọ́n ti bá Suratul Luqman, wọ́n ti bá délẹ̀.
so lẹ́ni pẹ̀lú àṣẹ Ọlọ́run a máa bẹ̀rẹ̀ láti inú Suratu Sajda ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ti èní. Tí a bá wo Suratu Sajda òun ni nínú Al-Qur'an Al-Karim, òun náà ni súra tó ṣe pé ó tẹ̀lé Suratul Luqman gẹ́gẹ́ bí ìtò tẹ̀léra wọn bó ṣe wà nínú Al-Qur'an Al-Karim. Ọba tí ó gbé Al-Qur'an Al-Karim tó gbé kalẹ̀ fún wa, Al-Qur'an tí Allah subhanahu wa ta'ala gbé kalẹ̀ fún wa yìí, ọ̀nà mọ̀ ni, ìwé ìtọ́sọ́nà ni, ìwé tó ṣe pé ètò nínú Al-Qur'an Al-Karim dẹ̀mbákan náà òfin bó ṣe kí a lo ètò àti ìṣẹ̀mí ìgbésí ayé wa gbogbo ẹ̀ pátápátá náà la máa bá pàdé gẹ́gẹ́ bí ètò ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala nínú Al-Qur'an. So yẹn ló fà tó fi jẹ́ pé ìyàtọ̀ sí bí a ṣe ní àǹfààní pé à ń tẹ́tí gbọ́ tafsir Al-Qur'an nínú oṣù ààwẹ̀ yìí, ọ̀rọ̀ àwa mùsùlùmí pẹ̀lú Al-Qur'an kò gbọ́dọ̀ mọ́ nínú oṣù ààwẹ̀ nìkan, ṣùgbọ́n tó kọ̀ máa ń fà á tó máa fi ń dàbí pé ìgbìyànjú àwa mùsùlùmí nípa kíka Al-Qur'an, ìgbìyànjú àwa mùsùlùmí nípa gbígbọ́ ìtumọ̀ Al-Qur'an nínú oṣù ààwẹ̀ Ramadan, tó fà tó fi máa ń dàbí pé ó máa ń fẹ́ pọ̀, òun náà ni pé látara sábàbí pé inú oṣù yìí gan, inú oṣù Ramadan tí a ń bẹ́nu èyí ni ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ló sọ Al-Qur'an Al-Karim yìí ló sọ kalẹ̀. Ṣùgbọ́n tí a bá wo gbogbo tí ó tò tẹ̀lé, a rí pé Qur'an tó yẹ kí a máa báyìí ní gbogbo ìgbà. Suratu Sajda ó jẹ́ kan náà àwọn súra táwọn afá classify as makiyya, àwọn Meccan surahs, àwọn súra tó ṣe pé ṣíwájú kí Ànábì sallallahu alaihi wasallam kó tó ṣe hijira láti Mákà lọ sí Madina ni Allah subhanahu wa ta'ala ló sọ súra ìkalẹ̀. Suratu Sajda bákan náà tí a bá wo súra yìí, ó jẹ́ súra kan tó ṣe pé wa hiya 30 àyà, verses tó wà nínú súra yìí ó jẹ́ 30 verses. Suratu Sajda tí a ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àdísì kan bẹ nínú tírà fáwa Tirmidhi tí ẹgbẹ̀wọ́ ọ̀rọ̀ lọ fi tì sí ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó encourage àwa mùsùlùmí pé àwọn súrà méjì kan ń bẹ so kí a máa gbìyànjú lálaalẹ́ kó tó di pé a sùn kí a máa ka àwọn súrà yìí. Kí ni àwọn súrà yìí? Àkọ́kọ́ nú ẹ̀ òun náà ni Suratu Sajda yìí, ẹlẹ́nkejì òun náà ni Suratul Mulk, tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir. Suratu Sajda ó ń bẹ nínú súnnà ipe kí a máa kà lálẹ́ kí a tó sùn. Suratul Mulk ó ń bẹ nínú súnnà pé kí a máa kà lálẹ́ kí a tó sùn. Tá bá wo hikma ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala nínú hadisi Imam Tirmidhi tí a fáwọn Jábìrì tó gbà wá, a rí pé Suratu Sajda 30 verses ni, bẹ́ẹ̀ náà ni Suratul Mulk náà òun náà 30 verses ni. So nínú súnnà Nábì òun náà ni pé kí a máa ka àwọn súrà méjèèjì síwájú kí a tó sùn. Eléyìí jẹ́ díẹ̀ nínú àwọn fadail, àwọn ọlá tí ó ń bẹ fún súrà yìí. Allah subhanahu wa ta'ala ó wá ń bá wa sọ̀rọ̀ nínú súrà yìí. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alif Lam Mim. Tanzilul kitab لا ريب فيه من رب العالمين أم يقولوا نفترض قوما ما آتاهم من نذير من قبلك لعلهم يهتدون. الله الذي خلق السماوات والأرض وما بينهما في 6 أيام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تذكرون. Tí a bá wo àwọn àyà tí mo kà yìí,
mo kà láti orí àyà àkọ́kọ́ nínú súrà yìí títí dé orí àyà ẹlẹ́nkẹrin. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alif lam mim. Tanzilul kitab la rayba fihi min rabbil alamin. Am yaquluna iftara بل هو الحق من ربك لتنذر قوما ما آتاهم من نذير من قبلك لعلهم يهتدون. الله الذي خلق السماوات والأرض وما بينهما في 6 أيام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تذكرون. àwọn àyà mẹ́rin ni agbàlérò tí Allah subhanahu wa ta'ala tó bá gbà wá ní àkókò tó gbà wá láyè so láti ṣe àwọn àlàyé ní ṣókí lórí ẹ̀. alákọ̀ọ́kọ́ ba'dal isti'adha wal basmala. Allah subhanahu wa ta'ala bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn harafi mẹ́ta yìí. alif lam mim. tí a bá wo àwọn harafi mẹ́ta yìí, àwọn harafi làwọn afọ́ ní tafsir ni wọ́n pè ní huruful muqatta'a. huruful muqatta'a àwọn harafi tó ṣe yí pé ọba jẹ́dà Allah subhanahu wa ta'ala ó fi bẹ̀rẹ̀ àwọn súra bíi mélòó kan nínú al-Qur'an al-Karim. tí a bá farabalẹ̀, tí a bá jókòó, tí a bá ka àwọn súra tí Allah subhanahu wa ta'ala tó bẹ̀rẹ̀ pẹ̀lú irú àwọn harafi gbogbo ẹ̀ jẹ́ 29 chapters in the Holy Quran ni Ọlọ́run subhanahu wa ta'ala bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn huruful muqatta'a. àwọn 29 chapters yìí bẹ̀rẹ̀ láti orí suratul Baqarah tó jẹ́ Quran chapter 2 ó wá kángun sórí suratul Qalam nínú al-Quran al-Karim. tí a bá wá kà láti Baqarah, suratul Baqarah àti àwọn súra míì tó tẹ̀lé sí suratul Sajda yìí ló máa jẹ́ ẹlẹ́nkẹfà, òun ló máa jẹ́ number 6 nínú àwọn súra tí ọba adẹ́dà Allah subhanahu wa ta'ala tó bẹ̀rẹ̀ pẹ̀lú irú àwọn harafi tí a ń pè ní huruful muqatta'a. ẹ wá rí àwọn harafi mẹ́ta yìí, ẹ rí pé nígbà tí a ti sọ fún wa pé kì í ṣe suratul Sajda nìkan lọ́lọ́run bá subhanahu wa ta'ala bẹ̀rẹ̀ pẹ̀lú irú àwọn harafi. àwọn súra tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn harafi 29 ni wọ́n jẹ́ nínú al-huruful muqatta'a. nínú hikma Ọlọ́run, àwọn harafi àkótán gbogbo ẹ̀ out of the 29 chapters of the Holy Quran, àwọn harafi àwọn àfáà categorize ẹ̀ sí ọ̀nà 5. bẹ́ẹ̀ ni àwọn harafi huruful muqatta'a, àwọn àfáà onítafsir, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa al-Quran, wọ́n categorize ẹ̀ sí ọ̀nà 5. group number 1 wọ́n ní huruful muqatta'a al-ahadiyya. huruful muqatta'a al-ahadiyya. group number 2 wọ́n ní huruful muqatta'a al-thana'iyya. huruful muqatta'a al-thana'iyya. group number 3 huruful muqatta'a al-thulathiyya. huruful muqatta'a al-thulathiyya. group number 4 حروف المقطعة الرباعية. حروف المقطعة الرباعية. group number 5 حروف المقطعة الخماسية. kí ni àwọn nǹkan tí a ń sọ? huruful muqatta'a tó yẹ ẹyọ kọ̀ọ̀kan ni, gẹ́gẹ́ bí àpèjúwe nun, ìyẹn náà wà nínú huruful muqatta'a. ṣùgbọ́n huruful muqatta'a tí nun tó jẹ́ al-ahadiyya ni oníharafi kan. nínú míì náà tó jẹ́ oníharafi kan ni Sad, suratu Sad. Sad yẹn nìkan dáwà, òun náà nínú harafi huruful muqatta'a ni tó jẹ́ al-ahadiyya. nínú irú ẹ̀ náà ni Qaf, òun náà dá dúró ni huruful muqatta'a ni ṣùgbọ́n al-ahadiyya ni. Then group number 2 huruful muqatta'a al-thana'iyya.
àwọn tó jẹ́ harafi méjì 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 nínú irú àwọn tó jẹ́ harafi méjì méjì kọ ha ya sin ha mim tọ sin so tí a bá wo gbogbo àwọn eléyìí tí a mú wáyé a rí pé kọ ha kọ àti ha ò ní harafi méjì ló wà ń bẹ̀ ya sin yao àti sin ni harafi méjì ló wà ń bẹ̀ ha mim so irú àwọn tó jẹ́ oní harafi méjì méjì yìí huruful muqatta'a thana'iyya ẹlẹ́nkẹta huruful muqatta'a as-sulafiyya àwọn tó jẹ́ oní harafi mẹ́ta gẹ́gẹ́ bí irú tó wà nínú suratu sajda alif lam mim harafi mẹ́ta ni dẹ̀mbákanáà alif lam ra harafi mẹ́ta ni tọ́ sin mim harafi mẹ́ta ni huruful muqatta'a as-sulafiyya láwọn yẹn then àtúwá ní huruful muqatta'a ar-ruba'iyya èyí tó jẹ́ oní harafi mẹ́rin alif lam mim sad alif lam mim sad so huruful muqatta'a ar-ruba'iyya oní harafi mẹ́rin ni then the last group ọ̀nà ni huruful muqatta'a al-khumasiyya èyí tó jẹ́ oní harafi márùn-ún tí ń bẹ nínú suratul Maryam kaf haw ya ain sad so tí a bá wo gbogbo àwọn harafi huruful muqatta'a àti gbogbo ibi tí Allah subhanahu wa ta'ala tó ti fi bẹ̀rẹ̀ al-Qur'an ntama ọ̀fọ́ ní tafsir tí wọ́n sọ ní pé Allahu a'lamu bi muradihi bi dhalik ọlọ́run ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala òun nìkan ṣoṣo ló mọ̀ tó gbà lérò pẹ̀lú àwọn harafi ó tilẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tábà lọ́wọ́ àwọn tírà tafsiri mi àwọn àfáà kan wọ́n gbìyànjú láti fún àwọn harafi nítumọ̀ ṣùgbọ́n èyí tó jẹ́ ọ̀rọ̀ tó fi ní lọ́kàn balẹ̀ jùlọ òun náà ni pé ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala òun nìkan ṣoṣo ló mọ̀ tó gbà lérò pẹ̀lú àwọn harafi Allah subhanahu wa ta'ala wá bẹ̀rẹ̀ pẹ̀lú irú àwọn huruful muqatta'a nínú surat as-sajda tí a ń tó yìí ó ní alif lam mim tanzilul kitabi la rayba fihi min rabbil alamin Allah subhanahu wa ta'ala ní lẹ́yìn tí Allah ti àwọn harafi mẹ́ta ìsíwájú ó ní tanzilul kitab dájúdájú àwa ni a sọ tírà yìí kalẹ̀ tírà tí a sọ kalẹ̀ ní la rayba fihi ẹ wá rí tírà yìí kò síyèméjì nínú ẹ̀ min rabbil alamin láti ọ̀dọ̀ ọba dẹ́dà ní Allah subhanahu wa ta'ala al-Qur'an al-Karim kalamullah ẹ̀rí al-Qur'an ọ̀rọ̀ ọba dẹ́dà ní Allah subhanahu wa ta'ala ghayru makhluq kì í ṣe ẹ̀dá ọlọ́run bó tilẹ̀ jẹ́ pé àwọn oríṣiríṣi ìgbésẹ̀ làwọn kèfèrí gbé nínú irú àwọn kèfèrí tó ṣẹ̀mí lásìkò ànábì Muhammad sallallahu alayhi wa sallam láti fọ́ọ̀tì al-Qur'an al-Karim ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n bá ń gbé ìgbésẹ̀ láti fọ́ọ̀tì al-Qur'an al-Karim ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala ìmọ̀ ń dìfẹ́ndì ọ̀rọ̀ ẹ̀ ìmọ̀ ń dìfẹ́ndì àkọọ́lẹ̀ tí ń bẹ nínú al-Qur'an al-Karim Allah subhanahu wa ta'ala ó wá ń sọ fún wa ó ní tanzilul kitabi la rayba fihi min rabbil alamin àwọn harafi yìí a sọ kalẹ̀ sínú tírà tí a fi ṣọwọ́ sí ẹ̀dámọ́nìyàn lórí ilẹ̀ ayé ẹ wá rí gbogbo tí ń bẹ nínú tírà yìí àti àwọn huruful muqatta'a yìí àti gbogbo àwọn òfin àti gbogbo àwọn àṣẹ àti gbogbo àwọn ṣíṣe àti gbogbo máṣe tí ó ń bẹ nínú al-Qur'an al-Karim yìí la rayba fihi kò síyèméjì nínú ẹ̀ min rabbil alamin láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba gbogbo àgbáńlá ayé àti ọ̀dọ̀ ẹ̀ ló ti sọ̀kalẹ̀ wá ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala wá fẹ́ clear ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni ó ní nínú àyà tó wá tẹ̀lé Allah ní am yaquluna iftara kí ló dé tí ó jẹ́ pé wọ́n ń fi ẹ̀sùn kàn án tí wọ́n ń sọ pé Muhammad sallallahu alayhi wa sallam iftarahu pé anabi sallallahu alayhi wa sallam ló fọ́ọ̀jì composition al-Qur'an
so àwọn kèfèrí ń try láti sọ pé al-Qur'an kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n try láti sọ pé al-Qur'an kò wá láti ọ̀dọ̀ ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala, ipe Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun ló mọ̀ọ́mọ̀ gbé àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala ó fún wọn lésì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Nínú irú àwọn ààyè tí Allah subhanahu wa ta'ala ti fún wọn lésì ọ̀rọ̀, tí a bá lọ wo Suratul Furqan nínú Al-Qur'an Karim, Quran chapter 25, Allah subhanahu wa ta'ala sọ ó ní wa qala alladhina kafaru in hadha illa ifkun iftarahu wa aanahu alayhi qawmun akharun faqad ja'u dhulman wa zura. Nínú Suratul Furqan Allah ní wa qala alladhina kafaru, àwọn tí wọ́n jẹ́ kèfèrí nínú rumors tí wọ́n ń gbé káàkiri ní pé in hadha illa ifkun iftara, pé Kùránù tí Muhammadu ń kà yìí tó ń sọ yìí pé Ọlọ́run ló fi rán sí wa, in hadha illa ifkun iftara, ipe àdápa irọ́ ni, iftarahu, pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló fọ́ọ̀jì ẹwẹ̀sùn tó fi kan Ànábì. Wọ́n wá ń sọ pé wa aanahu alayhi qawmun akharun, kí wọ́n ṣe pé Muhammad nìkan dá fọ́ọ̀jì content al-Qur'an, aanahu alayhi, àwọn kan kún lọ́wọ́, wọ́n fún ní helping hand, qawmun akharun faqad ja'u dhulman wa zura. Allah subhanahu wa ta'ala wá ń sọ, ó ní ẹ̀rí tí àwọn kèfèrí yìí sọ, ẹ̀sùn tí wọ́n fi kan Ànábì sallallahu alayhi wa sallam, faqad ja'u dhulman wa zura, dájúdájú wọ́n ṣe àbòsí, wọ́n dẹ̀ ṣe ìbàjẹ́ tó fojú hàn. Dẹ̀mbákan náà nínú Surat As-Saba'i, Quran chapter 34 verse 43, nínú Surat As-Saba'i, Quran chapter 34 verse 43, Allah subhanahu wa ta'ala tún sọ̀rọ̀ míì tó farajọ ilé níbẹ̀. Ó ní wa iza tutla alayhim ayatuna bayyinatin, gbogbo ìgbà tí wọ́n bá kà sétí ìgbà àwọn kèfèrí, tutla alayhim, tí wọ́n bá kà sétí ìgbà wọn, ayatuna bayyinatin, àwọn àmì wa tó clear tó fojú hàn, qalu ma hadha illa rajulun, wọ́n máa sọ yí pé ẹ̀rí gbogbo yìí tí Muhammad ń ṣe yìí, ma hadha illa rajulun yuridu an yasuddakum amma kana ya'budu aba'ukum, gbogbo tí Muhammad ń sọ yìí tó ń sọ pé revelation ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, n tó fẹ́ ṣe ní pé an yasuddakum, ó fẹ́ kọ̀dí yín, ó fẹ́ mislead yín, amma kana ya'budu aba'ukum, kúrò ń bi ìlànà tí àwọn baba ńlá baba yín tí wọ́n tẹ̀lé. Wa qalu ma hadha illa ifkun muftara, wọ́n wá ní àníṣẹ́ Kùránì tí Muhammad ń kà yìí ifkun muftara, Ànábì fake ni, Ànábì ló fọ́ọ̀jì. Tẹ̀wòrò bí náà àwọn kèfèrí sọrú eléyìí pé ifkun muftara, fake ni, àdápa irọ́, pé Muhammad ló fọ́ọ̀jì. Allah subhanahu wa ta'ala wá ń sọ, ó ní wa qala alladhina kafaru lil haqqi lamma ja'ahum in hadha illa sihrun mubin. Allah subhanahu wa ta'ala ó wá sọ, ó ní ẹ̀rá wọn kèfèrí wọ́n ń sọ nígbàtí òdodo tí ń bẹ nínú al-Qur'an tó dé wá bá wọn, in hadha illa sihrun mubin, pé gbogbo tí ń bẹ nínú al-Qur'an àti àrà tí Muhammad ń dá yìí, sihrun mubin, ipe idán tó fojú hàn ni. tó tí a bá wo ọ̀rọ̀ tí a ń bá bọ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ọ̀rọ̀ wa nínú Suratu Sajda aya ẹlẹ́nkẹta, am yaquluna iftarahu, ǹjẹ́ ẹ̀gbọ́n tí wọ́n sọ ni nípa Muhammad sallallahu alaihi wasallam pé iftarahu, ipe Ànábì ló fọ́jẹ̀, Allah bal huwa òdodo ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ẹ wá rí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ànábì sallallahu alaihi wasallam, àwọn àfẹ́ẹ̀sìn wọ́n ní Ọlọ́run bá fúnra rẹ̀ dé èsì ọ̀rọ̀ padà fún wọn, pé èsì ọ̀rọ̀ tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó wá dá fún wọn yìí, a rí àwọn èsì yìí látara ojúpọ̀nà bíi mẹ́rin kan. Ojúpọ̀nà àkọ́kọ́, ummiyatu Rasulullahi sallallahu alaihi wasallam qabla an yunazzala alaihi al-Qur'an,
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, before the revelation of the Quran, ṣíwájú kọ́lọ̀ tó sọ al-Quran Karim kalẹ̀ fún ànábì, fa huwa nabiyyul ummi. Ànábì jẹ́ nìkan tí ò mọ̀ kọ tí ò sì mọ̀ kà. Ummiyatun nabi, ẹni tí ò mọ̀ kọ ni tí ò mọ̀ kà. Qabla an yunazzala alayhi al-Quran, ṣíwájú kí Ọlọ́run subhanahu wa ta'ala kó tó sọ al-Quran Karim kalẹ̀ fún. Wabad, dem bákan náà lẹ́yìn ìgbà tí a sọ kalẹ̀ fún gbogbo eléyìí, tudallilu ala anna al-Quran wahyu min Allahi azza wa jalla. Eléyìí ń tọ́ka sí pé ẹ̀rí al-Quran revelation ni láti ọ̀dọ̀ ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala. Eléyìí jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́nkejì, al-mushrikun la yastaniduna ila burhanin fi da'awahum. Ń táwọn kèfèrí wá ń sọ ẹ̀sùn tí wọ́n fi kan ànábì yìí sallallahu alayhi wa sallam, la yastaniduna ila burhan, wọ́n rí ẹ̀rí, is just an accusation. Ẹ̀sùn kan ní nọ́kọ̀ fi kan ànábì, wọ́n wá rí fact mú wá láti lè fi sọpọ́tì ẹ̀sùn tí wọ́n fi kan ànábì. So eléyìí jẹ́ kókó ẹlẹ́nkejì. Kókó ẹlẹ́nkẹta, ajzul mushrikin amama tahaddi al-Qur'an lahum. Qur'anu tí wọ́n sọ pé ànábì fọ́jì yìí, àìmọye challenge ló wá láti ọ̀dọ̀ Ọlọ́run bá nínú al-Qur'an. Pé tó bá jẹ́ Muhammad fọ́jì ẹni, ẹ̀yin náà ẹ mú rú ẹ̀wà. An yatu bi mislihi, ẹ mú àpèjúwe al-Qur'an wá. Aw bi ashri suwarin mislihi, àbí kẹ́ mú bẹ́ẹ̀ bá lè mú complete Qur'an wá. Ẹ mú just 10 chapters wá tó jọ tinú al-Qur'an. Aw bi suratin wahida min mislihi. Tẹ́ bá tún wá lè mú 10 chapters wá, ẹ mú just 1 chapter wá, súra kan àti complete Quran àti súra mẹ́wàá àti súra kan, gbogbo challenge ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn kèfèrí wọn rí ṣe. Tó bá yẹ pé Muhammad fọ́jì ẹni, ẹ̀yin náà múrú ẹ̀ wá náà, ṣe bẹ́yìn náà ní làákàyè, ṣe bẹ́yìn náà gbédè Lárúbáwá lédè tá fi sọ al-Qur'an Karim kalẹ̀. Then ẹlẹ́nkẹrin, òun náà ni kókó kan tí Allah subhanahu wa ta'ala tó fi rinlẹ̀ fún wa nínú al-Qur'an Karim pé Muhammad Qur'an min imti ànábì fọ́jì láti ọ̀dọ̀ ẹ̀ ni la ajalahu Allahu bil uquba. Ọlọ́run bá subhanahu wa ta'ala lérí pé ànábì sallallahu alayhi wa sallam gan, àwọn Ọlọ́run bá subhanahu wa ta'ala á dá sẹ̀ríyà fún pé tó bá mọ̀ọ́mọ̀ fi ti ẹ̀kún tó ń bẹ nínú al-Qur'an Karim. So ṣe wá rí àwọn kókó mẹ́rin yìí, kò sí tàbí ṣùgbọ́n a ní kúrò lórí àyà kẹta nínú Suratu Sajda yìí láì yànnàná àwọn kókó tọ́lọ́run bá subhanahu wa ta'ala fẹ́ ká gbọ́yé nínú àwọn point mẹ́rin látara accusation, first information tí wọ́n fi ti sọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé iftarahu, pé ànábì ló ń fọ́jì al-Qur'an. Tí a bá dẹ̀ wò, even most of us ta tún wà ní west, ta wà nílẹ̀ òkèèrè, tó jẹ́ pé a mọ̀ meet àwọn oríṣiríṣi àwọn èèyàn. So àárín náà ó wà nínú àwọn technicalities tó yẹ kí a mọ̀, tó yẹ kí a gbọ́yé. So ibi tí a ti kọ́kọ́ fẹ́ gbé òun náà ni aya Suratul Furqan tí mo kà lẹ́ẹ̀kan, tí Allah subhanahu wa ta'ala sọ pé wa qala alladhina kafaru in hadha illa ifkun iftarahu wa anahu alayhi qauman akharun wa qad ja'u zulman wa zura. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní ẹ̀rí àwọn tó jẹ́ kèfèrí, wọ́n ní dájúdájú in tí Muhammad ń sọ, in tó ń kà fún yín nínú al-Qur'an yìí, ifkun iftarahu, àdáparọ́ ni tó jẹ́ pé àgbélẹ̀rọ ti ẹ̀ ń ló gbé kalẹ̀ táwọn kan sì kú lọ́wọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé àwọn kan wọ́n kún lọ́wọ́ lórí ẹ̀ láti lè ṣe tó ń ṣe yìí ni, kì í ṣe pé bóyá Ọlọ́run bá subhanahu wa ta'ala ló rán níṣẹ́ yìí àbí ló gbé mẹ́sẹ̀jì yìí lé Muhammad sallallahu alayhi wa sallam ló gbé lọ́wọ́. Kódà débi pé nínú àyè kan nínú Suratu Yunus verse 15, kódà wọ́n tún ń sọ yìí pé i'ti bi Qur'anin ghayri hadha. Wọ́n sọ fún Ànábì sallallahu alayhi wa sallam nínú Suratu Yunus verse 15, i'ti bi Qur'anin ghayri hadha, ire Muhammad, bring another Qur'an. Mú Qur'an ní ìwà ghayri hadha tó yàtọ̀ sí Qur'an ilé
aw badilhu tó bá dé jẹ́ pé eléyìí náà ló insist lórí ẹ̀ a fẹ́ kó change àwọn kankan a fẹ́ kó dance we want you to dance to our tune if you want us to accept your faith. Ìgbà tí àwọn àbọ̀ níta tí wọ́n wá ń sọ wọ́n ní wàlmáàdá àbíhì ni pé eléyìí náà wọ́n fẹ́ fi dán ànábì wò ní pé tó bá tá bá sọ pé kó mú mi wá àyà jẹ́ pé èyí tó ń bẹ lọ́wọ́ èyí náà àdáparọ́ tiẹ̀ náà ni la yakunu fihi ma yakrahunahu wa yaghidhu pé ṣùgbọ́n èyí tó máa mú wá yẹn kódà wọ́n fún ní condition pé n tó bá máa wà nínú alukur'ani míì tá fẹ́ kó mú wá àwọn tó bá bá wọn lára mu ni kó wà ń bẹ o bẹ́ẹ̀ ni wal muradu bi tabdil an ya'mada ila al-Qur'an al-mawjud fa yughayyiru al-ayat al-mushtamila ala al-ibarat dhamm al-mushrikin àwọn àyà tí ń bẹ nínú al-Qur'an tí ń bẹ lọ́wọ́ èyí kó change ẹ̀ gbogbo bí tí al-Qur'an bá ti bẹnu àtẹ́lu àwọn olùṣẹbọ kó change wording sí ẹ̀ kó mọ yìn wọ́n bẹ́ẹ̀ni wọ ìyàtì gbogbo bí tí alukuran bá ti mẹ́nu bà àwọn òòṣà wọn kí ànábì change ẹ̀ kó mọ yin àwọn òòṣà wọn wal ibaratul ba'th wan nushur gbogbo bí tí alukuran bá ti ń sọ pé àjíǹde ń bẹ oníkálukú máa ṣe ìṣirò iṣẹ́ kí ànábì change ẹ̀ pẹ̀lú opposite ẹ̀ ìkànnà àwọn àfáà onítafsir àfáà Mujahid tó jẹ́ ọmọ kéwì Ibn Abbas kódà ó dárúkọ àwọn kan nínú àwọn kèfèrí tí wọ́n lọ bá nàbí tí wọ́n fún ní option yìí nínú àwọn kèfèrí Abdullahi bin Umayya ó jẹ́ kan nínú wọn ẹlẹ́nkejì Walid bin Mughira ó jẹ́ kan nínú wọn ẹlẹ́nkẹta Muqarras bin Hafsin ẹlẹ́nkẹta nìyẹn ẹlẹ́nkẹrin wa Amru bin Abdullahi bin Abi Qais then ẹlẹ́nkanu wa As bin Amir sàwọn márùn yìí làwọn kèfèrí tó jẹ́ pé wọ́n kóra wọn jọ tí wọ́n dìde lọ bá Nábì pé ìtì bí Qur'anin gairi hadha aw badilhu mú Qur'ani ní ìwà tó yàtọ̀ sí èyí tó ń bẹ lọ́wọ́ èyí àbí tó bá jẹ́ pé èyí tó ń bẹ lọ́wọ́ èyí náà ni badilhu ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam afẹ́kù change ẹ̀ èyí tó ń sọ káàkiri yìí àfẹ́ so eléyìí òun ní ṣe sí àwọn kèfèrí wá gbọ́n tọ́lọ́run bá subhanahu wa ta'ala sọ ni ọlọ́run wá ń sọ nínú suratu Yunus yẹn ó ní wa iza tutla alayhim ayatuna bayyinat gbogbo ìgbà tí wọ́n bá ka àmì àwọn ọlọ́run bá fún wọn ní àwọn àmì tó clear tó fojú hàn láwọn àmì tọ́lọ́run bá subhanahu wa ta'ala ń pàṣẹ dáadáa tó sì ń kọ ìwà bàjẹ́ pàápàá jùlọ ìwà ẹbọ táwọn kèfèrí yìí tí wọ́n ń bẹ lórí ẹ̀ qala alladhina la yarjuna liqa'ana àwọn tó jẹ́ kèfèrí tó jẹ́ pé wọn ò ní ìgbàgbọ́ pé àwọn ń bọ̀ wá pàdé Ọlọ́run láti ṣe ìṣirò iṣẹ́ wọn wọ́n á máa sọ fún Ànábì pé ètè di Qur'anin gairi hadha aw badilhu ìrẹ́ Muhammad èyí tó ń sọ yàfẹ́ lọ wá mi wá àbí substitute ẹ̀ Ọlọ́run wá sọ fún Ànábì ó ní kúl sọ fún wọn ma yakunu li kò lẹ́tọ̀ọ́ fún èmi Muhammad an ubadilahu min tilqa'i nafsi kò lẹ́tọ̀ọ́ fún èmi Muhammad sallallahu alayhi wa sallam accusation tẹ́ fi ń kàn mí ma yakunu li kò lẹ́tọ̀ọ́ fún mi an ubadilahu pé kí n change ẹ̀ min tilqa'i nafsi láti ọ̀dọ̀ mi in attabi'u illa ma yuha ilayya in tí mò ń ṣe in tí mò ń kà sétí ìgbọ́n yín illa ma yuha ilayya revelation tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó sọ̀kalẹ̀ fún mi ọ̀nà ni mò ń kà sétí ìgbọ́n yín inni akhafu in asaitu rabbi adhaba yawmin adhim àti pé demand ìntẹ̀ bá wá sọ́dọ̀ mi èmi ń páyà o mò ń bẹ̀rù Ọlọ́run in asaitu rabbi tí ń bá lọ kọ̀rọ̀ sọ́lọ́run bá mi lẹ́nu inni akhafu in asaitu rabbi adhaba yawmin adhim mò ń páyà kóòlù Ọlọ́run bá tún wá ń sọ fún wọn law sha'a Allah tó bá jẹ́ pé ó bá wọn Ọlọ́run ni
ma talawtuhu alaykum tó bá pé ó bá wọn Ọlọ́run ní ma talawtuhu alaykum ní tí mò ń kà sétí ìgbọ́n yín yìí mi ò ní kà á fún yín wala adrakum bihi ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ mi ò ní fi kọ́ yín faqad labistu fikum umran min qablihi èmi mà ní Muhammad ọmọ Abdullah ọmọ Banu Hashim nínú àárín àwọn Qurayshi ẹ ti gbàgbé labistu fikum umran min qablihi for complete 40 years láti jọ wà together ṣé mo jírí lọ́jọ́ kan láti sọ fún yín pé báyìí lọ́lọ́run wí afala ta'qilun ṣé ẹ̀ lè ṣe làákàyè ni ọlọ́run wá ní faman adlam mimman iftara ala Allahi al-kadhiba tálẹ̀ ẹni tó fi ń ṣàbòsí jùlọ bí ẹni tó fọ̀dìrọ́ tó fi ìsọ́dọ̀ ọba tẹ́lẹ̀ Allah subhanahu wa ta'ala aw kadhaba bi ayatihi àbí tó pe ọ̀rọ̀ náà bá nírọ́ innahu la yuflihul mujrimun dájúdájú gbogbo àwọn tí wọ́n bá jẹ́ mujrimun àwọn òbílẹ̀ jẹ́ láíláí wọn ò ní jèrè wọn ò dẹ̀ ní ṣe àṣeyọrí. Tí a bá wo àyà yìí àwọn àfáà ní al-maqsud èyí tó yẹ kí a gbọ́yé nínú àyà yìí ni pé Ọlọ́run sọ fún Ànábì pé qul lahum ayyuhar rasul sọ fún wọn ìrẹ́ òjíṣẹ́ innahu laysa min sha'ani kò kì í ṣe nínú ìṣe mi kò dẹ̀ sínú iṣẹ́ tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó fi rán mi an ubaddilahu min tilqa'i nafsi kó jẹ́ pé mi náà ni màá máa change tó bá wù mí nínú al-Qur'an al-Karim láì kò possible bẹ́ẹ̀ ni kò possible fama attabi'u fihi illa tabligu ma yuha ilayya ní tí mò ń ṣe ní pé ìtọ́lọ́run subhanahu wa ta'ala tó sọ̀kalẹ̀ fún mi òun náà ni mò ń kà sí ti ìgbọ́ yín fa in baddalahu Allahu ta'ala minhu shay'an tí Ọlọ́run subhanahu wa ta'ala fúnra rẹ̀ bá change nǹkan kan nínú ẹ̀ èmi á sọ fún ìpọ́lọ̀ tí change ẹ̀ wa ma alayya illa al-balagh ṣùgbọ́n kò síṣẹ́ kankan tọ́lọ́run rán mi èmi kọ́ ni mo ní èmi kọ́ ni mo fọ́ọ̀jì ẹ̀ tèmi ní pé kì í jẹ́ iṣẹ́ inni akhafu in asaytu rabbi èmi ń páyà pé tí ń bá lọ kọ̀rọ̀ sọ́lọ́run bá lẹ́nu adhaba yawmin adhimu sha'n wa huwa yawmal qiyamah mo ń bẹ̀rù mo sì ń páyà ọjọ́ ìgbéǹde al-qiyamah. So tí a bá wo ọ̀rọ̀ yìí ibi tí a ti yà síbi tí a lọ yìí òun náà ni verse 3 nínú suratu Sajda tí a ń tú tọ́lọ́run subhanahu wa ta'ala sọ yìí pé am yaquluna iftara bal huwa haqqun min rabbik am yaquluna iftara àwọn kèfèrí yìí ń sọ jáde pé am yaquluna iftara pé Ànábì sallallahu alayhi wa sallam bóun ló fọ́jì al-Qur'an al-Karim Ọlọ́run subhanahu wa ta'ala wá ń sọ ó ní bal huwa al-haqqu min rabbik dájájọ́ al-Qur'an yìí òdodo ni láti ọ̀dọ̀ Ọlọ́run bá rẹ̀ litunzira qawman kó lè fi tí ń bẹ nínú al-Qur'an kó lè fi ṣe ìkìlọ̀ fáwọn èèyàn kan ma atahum min nadhirin min qablika tó jẹ́ pé òjíṣẹ́ kan ò tí ì wá jíṣẹ́ fún wọn ṣáájú kí a tó gbé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ṣáájú kí a tó gbé ẹ dìde. So tí a bá wo ọ̀rọ̀ iftira to forge the Quran accusation tó fi kan Ànábì sallallahu alayhi wa sallam òun ni basis discussion wa gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ń ṣe pẹ̀lú other verses of the Holy Quran tí a mú wá láti fi support ọ̀rọ̀ yìí. Tá bá lọ wo ibi tí Ọlọ́run ti sọ nínú ti suratu Yunus ẹ pé faqad labistu fikum umran min qabli èmi ti gbé láàrin yín for a very long time bẹ́ẹ̀ ni umuran tawilan wa huwa arba'una sana Ànábì ti wà among them for 40 years lam atlu alaykum fihi sura min mislihi within duration 40 years yẹn mi ò ka nǹkan kan fún yín tó jọrú sura tí ń bẹ nínú al-Qur'an wala aya tashbahu ayati mi ò ka aya kan tó jọ aya tí ń bẹ nínú al-Qur'an fún yín afala taqilu ṣé ẹ wá lè ṣe làákàyè ni anna man asha 40 sana lam yaqra fiha kitaban en tó lò 40 years tí ò ka ìwé kankan rí kò lọ sílé ẹ̀kọ́ kankan rí walam yulaqqan min ahad ilman kò jókòó síwájú ẹnìkan rí láti kẹ́kọ̀ọ́
for complete 40 years ànábì ò jókòó síwájú ẹnìkan rí láti kẹ́kọ̀ọ́ walam yataqallad dinan kò dẹ̀ sí àkọọ́lẹ̀ pé ẹ̀sìn kan lànábì ṣe tẹ́lẹ̀ kó tó wá di mùsùlùmí abẹ́lẹ̀ tàṣe ká sọ pé bóyá n tó gbọ́ nú ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀ yẹn ló wá ń kà sétí ìgbọ̀n yín walam ya'rifu tashri'an bẹ́ẹ̀ náà ni kò sí òfin kan ṣẹ̀ríà kan tí ànábì yìí tó ti lò rí walam yumarisul bayan fi afaninul kalam min ash-shi'r wa an-nathr then níbi fánù kéèyàn dáláhán kó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ orin àti ewì láàrin àwọn lárúbáwá gbogbo eléyìí kò sí àkọọ́lẹ̀ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe rú ẹ̀ rí afala ta'qilun ṣé ẹ̀yin ẹ̀ lè ṣe làákàyè ni so gbogbo àwọn pọ́ìntì tí a mú wáyé òun làwọn àfẹ́ẹ̀sì ni wọ́n lò gẹ́gẹ́ bí point 1 ipe accusation táwọn kèfèrí tí wọ́n fi kan ànábì yìí ipe tabawo ipò ànábì gan fahuwa nabiyyul ummi ẹni tí ò mọ̀ ọkọ ni tí ò mọ̀ ọkà ni ẹni tó yẹ pé kò jókòó síwájú ẹnìkan rí before the age of 40 kó tó di pé màláíkà Jibril bẹ̀rẹ̀ sí máa sọ̀kalẹ̀ pé bóyá ó lọ tẹ́tírà síwájú ẹnìkan rí kì í ṣe pé bóyá ó ṣe ẹ̀sìn kan rí kì í ṣe pé bóyá àwọn kan ló jókòó tì ló lọ kọ́ òfin kan lọ́dọ̀ wọn eléyìí n tó clear táwọn kèfèrí tó ń accuse ànábì táwọn náà mọ eléyìí nípa ìṣẹ̀mí ànábì for the first 40 years tó lò kó tó di pé ó bẹ̀rẹ̀ sí máa pèpè sí ọ̀dọ̀ Ọlọ́run so eléyìí jẹ́ point àkọ́kọ́ a wà lórí àyà ìkẹta am yaquluna iftara bal huwa haqqun min rabbika litundira qauman ma atahum min nadhirin min qablik la'allahum yahtadun Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní am yaquluna iftarahu ní tí wọ́n ń sọ ipé ànábì sallallahu alayhi wa sallam bóhun ló fọ́ọ̀jì èyí ọ̀rọ̀ tí ò wọlé ni ọ̀nà kejì tí a fi gbà mọ̀ yí pé ọ̀rọ̀ tí ò wọlé ni òun náà ni pé al-mushrikuna la yastaniduna ila burhan fi da'awa ókè ìgbàtà ti mọ life pattern ànábì kí làwọn kèfèrí gan fúnra ara wọn kí ni wọ́n gbójúlé kí ni ẹ̀rí wọn because téèyàn bá accuse èèyàn téèyàn bá fẹ̀sùn kàn èèyàn kan ó máa ń da kó mú basis kó mú evidence wá Allah sọ fún wa nínú suratu Yunus starting from verse 36 Allah ní wa ma yattabi'u aktharuhum illa dhanna wa ma yattabi'u aktharuhum illa dhanna inna dhanna la yughni min al-haqqi shay'a inna Allaha alimun bima yaf'alun Ọlọ́run ní wa ma yattabi'u Ọlọ́run ní ẹ̀rí gbogbo àwọn kèfèrí wa ma yattabi'u aktharuhum illa dhanna Ọlọ́run ní wọ́n kàn ń dábàá ní bẹ́ẹ̀ ni fake news ni fake accusation ni àbádídá ni wa ma yattabi'u aktharuhum illa dhanna wọ́n kàn ń dábàá ní innal dhanna la yughni minal haqqi shay'a gbogbo orú àwọn àbádídá báyìí kò lè wúlò níbi tá bá ti fẹ́ establish ọ̀rọ̀ òdodo inna Allaha alimun bima yaf'alun dájájú Allah subhanahu wa ta'ala Ọlọ́run mọ̀ tí wọ́n ń ṣe ipe àdáparọ́ nọ́kọ̀ mọ́ náà pa mọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam Allah wá tẹ̀síwájú ní verse 37 nínú suratu Yunus ó ní wa ma kana hazal Qur'an an yuftara min dunillah Ọlọ́run fi ń rinlẹ̀ wa ma kana hazal Qur'an Ọlọ́run ní ẹ̀rí al-Qur'an kò lẹ́tọ̀ọ́ kò possible an yuftara min dunillah kẹ́nìkan wá fọ́ọ̀jì ẹ̀ yàtọ̀ sí ọba tó ní tó gbé kalẹ̀ so ẹ́ rí pé nínú súra yìí Ọlọ́run fèsì ẹ̀sùn tó fi kan ànábì nínú suratu Sajda verse 3 pé am yaquluna iftara pé kí ló dé tó fi ń sọ pé ànábì ló fọ́ọ̀jì ẹ̀ Allah wá ń sọ pé wa ma kana hazal Qur'an Ọlọ́run ní ẹ̀rí al-Qur'an yìí sí kò tọ́ fẹ́ nìkan an yuftara min dunillah walakin tasdiq alladhi bayna yadayhi ṣùgbọ́n tí al-Qur'an jẹ́ ni pé ó ń testify sí òtítọ́ àti òdodo tó ń bẹ nínú àwọn previous revelations tí a ti sọ̀kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run
kó tó ka ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wa tafsil al-kitab bákan náà ìfọ́síwẹ́wẹ́ ló jẹ́ nípa òfin Ọlọ́run Ọba la rayba fi min rabbil alamin kò sí iyèméjì ń bẹ o kì í ṣe Muhammad ló fọ́jì al-Qur'an o min rabbil alamin láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba gbogbo àgbáńlá ayé ni. Ọlọ́run wá tẹ̀síwájú ní verse 38 ó ní am yaquluna iftara àbí tí àwọn ń sọ káàkiri ní pé ànábì fọ́jì ẹ̀ ni bal tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣerú ẹ̀ fàátù bi suratin mislihi Ọlọ́run ní ẹ̀yin náà mú súra kan wá súra ẹyọ kan tó máa jọrú súra tí ń bẹ nínú al-Qur'an wad'u man istata'tum min dunillahi in kuntum sadiqin ẹ wá pè wọ́n wá àwọn tí ó kún yín lọ́wọ́ yàtọ̀ sí Allah níbi súra kan péré tẹ́fẹ́ fọ́j yàtọ̀ sí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala in kuntum sadiqin Ọlọ́run wá ní bal kadhabu bima lam yuhitu bi ilmihi ní tó ṣe wọ́n ní pé in tí ìmọ̀ wọn ò lè comprehend wọ́n wá ń pè nírọ́ content al-Qur'an composition al-Qur'an ìgbékalẹ̀ al-Qur'an ìmọ̀ wọn ò lè comprehend ẹ̀ wọ́n ò pé the best approach ní pé káwọn bìlítù ẹ̀ káwọn pè nírọ́ walamma ya'tihim ta'wilu ìtumọ̀ ò yé wọn kadhalika kadhaba alladhina min qablihim Ọlọ́run ní àwọn tó ti wá ṣáájú wọn bẹ́ẹ̀ náà làwọn náà pé ọ̀rọ̀ Ọlọ́run bá nílọ fanzur kayfa kana akibatu dhalimin Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní gbogbo àwọn tí wọ́n bá jẹ́ alábòsí ẹlòbí tí ọ̀rọ̀ wọn máa ń kànkùn sí. So eléyìí ó jẹ́ point 2 mo sọ fún wa pé point 4 làwọn àfẹ́ẹ̀sì náà fi analyze ẹ̀sùn tí wọ́n fi kan ànábì ní verse 3 yìí nínú suratu Sajda dáńtú ipe am yaquluna iftara kí ló dé tó fi ń sọ pé ànábì ló fọ́jà al-Qur'an. So nínú àwọn point méjì tá ti discuss alákọ̀ọ́kọ́ a sọ fún wa pé ẹ jẹ́ ká wo background ànábì wa huwa nabiyyul ummi ẹni tí ò mọ̀ ọkọ ni tí ò mọ̀ ọkà kò lọ sílé kéwú kò lọ sílé ìwé kò láfà kan tó jẹ́ pé bóyá ó ń lọ tọ́tírà kan lọ́dọ̀ ẹ̀ kò ṣe ẹ̀sìn kan qabla al-Islam kò sí lẹ́nì kankan tó ń kọ lẹ́kọ̀ọ́ bal nínú al-Qur'an aya Qur'an fi yé wa pé ànábì ti wà láàrin yín for almost 40 years níjọ́ wo lẹ rí tó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹnìkan tẹ́wàá sọ pé ànábì ló fọ́jẹ̀. Point number 2 tí a fi dé èsì ọ̀rọ̀ yìí padà ní pé tẹ́ bá wáyìí sọ bẹ́ẹ̀ náà ṣe bọ́pọ̀lọpọ̀ yín lẹ dá láhàn ju Muhammad lọ sallallahu alayhi wa sallam tó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin náà fatu bi suratin min misli súra ẹyọ kan súra tí ń bẹ nínú al-Qur'an Karim 114 chapters ni ẹyọ kan péré àwọn tó dá láhàn nínú yín kí wọ́n pàgbára pọ̀ kọ́ múrú ẹ̀ wá èrò ti al-Qur'an tó bá jẹ́ pé wọ́n bá jẹ́ olótìtọ́ olódodo ni. Pọ́ìntì ẹlẹ́nkẹta níbi tí a ti dé sí ọ̀rọ̀ yìí padà ní pé ajzul mushrikin amama tahaddi al-Qur'an lahum bi an yatu bi mislihi àwọn kèfèrí tó ń ti bí Qur'an bó ṣe challenge wọn ipe kí wọ́n múrú ti al-Qur'an wá wọn rí ṣe kó mú súra kan wá wọn rí ṣe kó mú súra 10 wá wọn rí ṣe dem bákan náà kó mú àyà kan wá wọn rí ṣe. Tí a bá lọ wo àwọn àyè tọ́lọ́run bá ti sọ eléyìí nínú al-Qur'an al-Karim àkọ́kọ́ nínú suratul Isra àyà 88 Ọlọ́run ní qul in ijtama'atil insu wal jinn ala an ya'tu bimithli hadha al-Qur'an la ya'tuna bimithlihi walau kana ba'duhum li ba'din zahira. Quran chapter 17 suratul Isra verse 88 Qul sọ fún wọn la in ijtama'atil insu wal jinn tí gbogbo àwọn àlìjẹ̀nú àti ẹ̀dẹ́ èèyàn tó bá kóra wọn jọ ala an ya'tu bimithli hadha al-Qur'an báwọn fẹ́ múrú tí al-Qur'an yìí wá la ya'tuna bimithlihi wọn lè múrú al-Qur'an wá walau kana ba'duhum li ba'din dhahira kódà kí apá kan kó máa sọpọ́tì apá kejì. Bákan náà tí a bá tún lọ wo suratul Hud aya 13 suratul Hud verse 13 Ọlọ́run ní kul fa'atu bi ashrin suwarin mislihi ashrin suwarin
Ọlọ́run ní go and bring 10 chapters, don't bring the whole of the Quran. Ashri suwarin, 10 chapters like that of the Quran. Muftariyat, kẹ́yìn náà fọ́ọ̀jì ẹ̀ bẹ́ṣe ní Muhammadu fọ́ọ̀jì ẹ̀. What woman is tatatu min dunillahi in kuntum sadiqin. Ẹ wá pé àwọn supporters tó máa support yín yàtọ̀ sí Allah tó bá jẹ́ pé ẹ bá jẹ́ olódodo ni. So gbogbo àwọn challenges sí pátápátá, the inability of the Arabs to meet up with these challenges ó fi hàn yí pé false accusation ni wọ́n fi kan Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí ibi tọ́lọ́run ti wá dé gbogbo ẹ̀ ládé, Allahu Akbar. Ibi tọ́lọ́run ti dé gbogbo ẹ̀ ládé ni pé Ọlọ́run fúnra rẹ̀ ti wá sọ nínú Al-Qur'an pé ẹnìkan ò tó bẹ́ẹ̀, ẹnìkan ò tó bẹ́ẹ̀, kódà Muhammad sallallahu alayhi wa sallam kò tó bẹ́ẹ̀ láti fọ́ọ̀jì irú ti Al-Qur'an. Bí Ànábì gan bá fẹ́ dánwò gan, ìtawọ̀ Ọlọ́run bá tá ó ṣe fún ló ń lọ yẹn. Bíbó lọ́lọ́run ti sọ ẹlẹ́ Suratul Haqqa nínú Al-Qur'an, starting from verse 44 to 47. Kí lọ́lọ́run wí? A'udhu billahi minash shaitanir rajim. Walau taqawwala alayna ba'dal aqawil la akhadna minhu bil yamin. Ọlọ́run ní walau taqawwala alayna ba'dal aqawil. Tí Muhammad bá gbé ìgbésẹ̀ an taqawwala alayna ba'dal aqawil, tí ó ń sọ nípa wa, tó ń fi kún ọ̀rọ̀ wa tí a fi rán níṣẹ́, ba'dal aqawil, àwọn ọ̀rọ̀ míì tó yàtọ̀ sí tiwa, Ọlọ́run ní la akhazna minhu bil yamin. Ọlọ́run ní a fi ọ̀tún wa, a fi gbá Muhammad mú. Summa laqata'na minhu al-watin. Then iṣan run ẹ̀, a ṣe kí ni? A jádànù. Fama minkum min ahadin anhu hajizin. Ọlọ́run bá subhanahu wa ta'ala, ó ní kò sí ẹnìkan, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tó lè dánwò àbí tó lè mórí bọ́ tó bá ṣe. So tá bá wo nú Al-Qur'an Karim, gbogbo argument wọn, Al-Qur'an ti fún wọn lésì from 4 different perspectives. Ipe láti sọ ipe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé òun ló fọ́jì Al-Qur'an. Al-Qur'an ti fún wa lésì pé ọ̀rọ̀ ìsọkúsọ ni ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ṣe yí pé kò sí òdodo ń bẹ pàápàá ni. So tá bá padà sí verse 3 níbi tí a ti ń bọ̀. Allah subhanahu wa ta'ala sọ fún wa pé am yaquluna iftara. In táwọn kèfèrí ń sọ ní pé Muhammad sallallahu alayhi wa sallam òun ló fọ́jì Al-Qur'an. Ọlọ́run wá fèsì, bal huwa haqqun min rabbik. Al-Qur'an kì í ṣe àtọwọ́dá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bal huwa haqqun min rabbik. Òdodo ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Litundhira qawman ma atahum min nadhir. Kó bá lè fi Al-Qur'an kó fi ṣe ìkìlọ̀ fáwọn tó ṣe yí pé ṣíwájú ìrẹ Muhammad sallallahu alayhi wa sallam olùkìlọ̀ ò tí ìdè wá bá wọn. Ma atahum min nadhir min qablik la'allahum yahtadun. Bóyá látara sábàbí ìkìlọ̀ rẹ̀ yìí wọ́n máa bẹ nínú ojú ọ̀nà. So eléyìí a rí pé ọ̀rọ̀ yìí clear dáadáa sìn ó padà yanjú. Ẹ̀sùn tí wọ́n fi kan Ànábì sallallahu alayhi wa sallam àti mésì ọ̀rọ̀ wá fún ẹ̀sùn yìí láwọn àyè bíi mẹ́rin, that is ní perspective mẹ́rin tí Al-Qur'an tó fi address ọ̀rọ̀ yìí. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó wá tẹ̀síwájú ní ayé ẹlẹ́nkẹrin. Ó ní Allahu alladhi khalaqa as-samawati wal ard wa ma baynahuma fi 6 ayyam thumma istawa 'ala al-'arsh ma lakum min dunihi min waliyyin wala shafi' afala tadhakkarun. Ọlọ́run bá subhanahu wa ta'ala wá ń sọ, ó ní Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala alladhi khalaqa as-samawati wal ard. Òun náà ni ọba tó dá sánmọ̀ méjèèje àti ilẹ̀ méjèèje. Sánmọ̀ méje ló ń bẹ, bẹ́ẹ̀ náà ni ilẹ̀ náà ilẹ̀ méje ni. Wa ma baynahuma, àti gbogbo tí ń bẹ láàrin sánmọ̀ àti ilẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní láàrin àlàfo tí ń bẹ láàrin sánmọ̀ àkọ́kọ́ sí sánmọ̀ keje sí sánmọ̀ kejì,
ìrìn àjò 500 years ni bẹ́ẹ̀ni Ànábì ní ìrìn àjò 500 years ló ń bẹ láàrin sánmà àkọ́kọ́ sí sánmà kejì, láàrin sánmà kejì sí sánmà kẹta another 500 years, láàrin sánmà kẹta sí sánmà kẹrin another 500 years, láàrin sánmà kẹrin sí so between sánmà kan sí kejì ìrìn àjò 500 years ni. Ṣùgbọ́n ilẹ̀ méje ó lẹ̀pọ̀ pẹ̀lú ra wọn, kò sí vacuum lára, layers ni bẹ́ẹ̀ni layers ni ilẹ̀. Ṣùgbọ́n sánmà ló ní vacuum láàrin sánmà kan sí kejì. Allah wá ń sọ pé ẹ wá rí sánmà bó ṣe jẹ́ méje yẹn àti distance tí ń bẹ láàrin ẹ̀ àti gbogbo ohun tí ń bẹ láàrin ẹ̀, bẹ́ẹ̀ náà ni ilẹ̀ náà àti gbogbo layers tí ó jọ lẹ̀pọ̀ mọ́ra wọn. Òun Ọlọ́run bá subhanahu wa ta'ala khalaqa as-samawati wal arda wa ma baynahuma fi sittati ayyamin. 6 days l'Ọlọ́run bá subhanahu wa ta'ala ló fi dá gbogbo ìṣẹ̀dá pátápátá. So Ọlọ́run dá sánmà, ó dá oòrùn, ó dá òṣùpá nínú àwọn kan tí ń bẹ sánmà ní àtàwọn ìràwọ̀ àti gbogbo àwọn ẹ̀dá míì t'Ọlọ́run bá subhanahu wa ta'ala dá nínú ìtàlẹ̀ fojúrí àti ìtàlẹ̀ fojúrí. Lórí ilẹ̀ náà ó dá ilẹ̀ àti gbogbo ntílẹ̀ kó sínú àti àwọn odò, òkun, ọ̀sà, omi tó ń ṣàn lórí ilẹ̀ àti àwọn òkúta, àwọn mountains ńláńlá tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó fi di ilẹ̀ mú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá Ọlọ́run bá subhanahu wa ta'ala ó dá within the duration of 6 days ni. Àwọn àfáà wa ń sọ fún wa pé kí ni hikmah, what is the wisdom behind 6 days? Torí pé ó rọrùn fún Ọlọ́run ọba kalamhil basar láàrin ìkàdíjú kalá, innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun, pé kílẹ̀ máa jẹ́ ilẹ̀ yóò dẹ̀ máa jẹ́ ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú gbogbo tó kó sínú, kí sánmà máa jẹ́ sánmà yóò sì máa jẹ́ sánmà lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú gbogbo tó kó sínú. Ṣùgbọ́n kí ni hikmah tó fà á tó fi take time, day 1, day 2, day 3, day 4, day 5 tó fi jẹ́ day 6. Wọ́n ní hikmah tó wà ń bẹ ní pé Ọlọ́run bá subhanahu wa ta'ala fẹ́ káwa náà kẹ́kọ̀ọ́ látara súnnà ti Ọlọ́run yìí pé gbogbo nǹkan pátápátá ó máa ń wáyé shay'an fa shay'an. Ọlọ́run máa ń ṣe gradually ni. Ìyẹn ló fà tó fi jẹ́ pé ẹ̀rí Qur'an náà àwọn kèfèrí sọ pé nínú àwọn argument àwọn kèfèrí ni pé lawla unzila alayhi Qur'an jumlatan wahida. Kí ló dé tó fi jẹ́ pé ńgbà t'Ọlọ́run fẹ́ sọ al-Qur'an karim kalẹ̀ fún Muhammad kò ṣe é sọ kalẹ̀ jumlatan wahidan lẹ́ẹ̀kan náà? Ṣùgbọ́n Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ṣe bit by bit linuthabbita bihi fu'adak, so láti lè jẹ́ kó comprehend it better. So everything is being done gradually. Kì í ṣe pé bóyá t'Ọlọ́run láàrin ká dijú kalà pé bóyá Ọlọ́run bá ò lè ṣe àwọn kan wọ̀nyí. So Ọlọ́run bá subhanahu wa ta'ala nínú súnnà t'Ọlọ́run, Ọlọ́run tún jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára bọ́lọ́run ṣe dá sánmà àti ilẹ̀, tó yẹ pé àwọn èdè èèyàn náà à ń bẹ nínú ìṣẹ̀dá sánmà àti ilẹ̀ t'Ọlọ́run bá subhanahu wa ta'ala dá. Àwọn àfáà oní tafsir wọ́n wá ní 6 days yẹn tí a bá fẹ́ kà ó bẹ̀rẹ̀ láti yawmul ahad ọjọ́ Sunday, yawmul ithnain ọjọ́ Monday yóò jẹ́ day 2, yawmul thulatha ọjọ́ Tuesday yóò jẹ́ day 3, yawmul arbi'a ọjọ́ Wednesday yóò jẹ́ day 4, yawmul khamis ọjọ́ Thursday yóò jẹ́ day 5, yawmul juma ọjọ́ Friday yóò jẹ́ day 6, which means ìṣẹ̀dá bẹ̀rẹ̀ ní yawmul ahad day 1, ìṣẹ̀dá wá dópin ó parí ní yawmul juma tó jẹ́ day 6. Ìyẹn ni túmọ̀ Allahu allazi khalaqa as-samawati wal arda wa ma baynahuma fi sittati ayyamin. Ṣẹwárí ní day 6 yìí l'Ọlọ́run bá subhanahu wa ta'ala ló dá Ànábì wa Adam alayhi salatu wassalam, tó jẹ́ pé òun náà ní ìpìlẹ̀ ìṣẹ̀dá àwọn èdè èèyàn. He was created on the 6th day. Day 6 yẹn wá jẹ́ Friday, tó sì jẹ́ pé a rí a lot of prophetic sayings tó ń bẹ nínú Sahih Bukhari àti Muslim tí Ànábì náà sallallahu alayhi wa sallam tó fi buttress sí the fact that Prophet Adam alayhi salatu wassalam ọjọ́ Friday l'Ọlọ́run bá subhanahu wa ta'ala ló dá Ànábì Adam alayhi salatu wassalam. Pé Ọlọ́run dá
lọ́jọ́ Friday, ọjọ́ Friday lọ́lọ́run ní kó wọnú àlìjánà, ọjọ́ Friday lọ́lọ́run ní kó jáde nínú àlìjánà. bọ́lọ̀n bá fẹ́ tí alkiyama bá máa dé náà ọjọ́ Friday ni ó jẹ́. Allahu allazi khalaqa samawati wal ard wa ma baynahuma fi sittati ayyam. Ọlọ́run bá subhanahu wa ta'ala tó ṣe eléyìí, òun náà ló sọ al-Qur'ani Karim kalẹ̀. So èyí táwọn kèfèrí sọ yí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fọ́jà al-Qur'an kò sọ̀rọ̀ ń bẹ rárá. Ọlọ́run wá sọ ó ní summa stawa ala al-arsh. Lẹ́yìn náà Ọlọ́run bá subhanahu wa ta'ala ó tẹ́ pẹ́ẹ́rẹ́ sórí al-arashi ẹ̀ kama yaliku bi jalalihi, gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ma lakum min dunihi min waliyyin wala shafi'. Ní min dunillah kò lè sí fún yín ẹ̀yin tẹ́ kọ̀ tẹ́ gbọ́lọ́n gbọ́, min waliyyin wala shafi', olùgbọ̀wọ́ kan, ọ̀rẹ́ ayò kan tí ó gbà yín là, wala shafi', bẹ́ẹ̀ náà ni ẹni tí ó ṣìpẹ̀ fún ni yàtọ̀ sí Allah. Afala tadhakkarun. Kí ló dé tẹ́ fi ní ṣe làákàì látara àwọn nǹkan tí ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala tó ṣe. Ẹ̀yin ọmọ ìyá nínú Islam, so gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe ní ìbẹ̀rẹ̀ tafsir wa, ìpè ìdánilẹ́kọ̀ọ́ ti èní gẹ́gẹ́ bí tafsir al-Qur'an tá à ń ṣe lórí platform yìí, so kò ní ju orí àyà mẹ́rin yìí náà lọ. So a bẹ̀rẹ̀ látorí verse 1 nínú Suratu Sajda. Ẹ má gbàgbé àwọn nǹkan tí a ti sọ kọjá nípa súra yìí. Suratu Sajda òun náà ni súra 32 nínú al-Qur'an al-Karim. Suratu Sajda ó ń bẹ nínú àwọn súra tí àwọn afá classify as Makkiya, àwọn súra Makka tó jẹ́ pé ṣíwájú kánàbí tó ṣe hijira ni Allah subhanahu wa ta'ala ló sọ súra yìí kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Suratu Sajda, major focus Allah subhanahu wa ta'ala nínú súra yìí ó ń sọ̀rọ̀ nípa ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ni. Lẹ́yìn ìgbà tó ti establish at-tawhid, ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ó tún establish an-nubuwa, ìjẹ́ òjíṣẹ́ òdodo ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kódà nínú àkọọ́lẹ̀ pànàbí máa ń sábà ka súra yìí nínú salatul fajri ní yawmul jum'a, lọ́jọ́ Jímọ̀. Ó máa ń ka Suratu Sajda ní rákà àkọ́kọ́, yóò wá ka Suratul Insan ní rákà kejì. Ara súnnà Ànábì ní sallallahu alaihi wasallam. Then bákan náà Suratu Sajda nínú súnnà ni lálàálẹ́ka tó sùn. Hadisi tó mú ọ̀rọ̀ yìí wá hadisi tó lálàáfíà ni. Ó ń bẹnu Tirmizi hadisi afáwa Jábìr. Súra méjì, Suratul Mulk àti Suratul Sajda. Ànábì máa ń sábà ka àwọn súra yìí lálàálẹ́ kó tó sùn. Tẹ́ bá sì wo Suratul Mulk 30 verses ló wà ń bẹ̀. Suratul Sajda náà 30 verses ló wà ń bẹ̀. So ó ní hikmah tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó fẹ́ lò ń bẹ̀. So ìwọ̀n báyìí tí Allah subhanahu wa ta'ala kádàrà pé kí a rí sọ lálẹ́ yìí láàrin àyà àkọ́kọ́ sí àyà ẹlẹ́nkẹni àti àwátásọ́ àti gbogbo etí tó jókòó láti gbọ́ wa, kí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó ṣe wá láǹfààní lórí ilẹ̀ ayé kọ̀rọ̀ sáré àti ní gbangba al-qiyama. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún àwọn ustaz wa, sheikh wa, kí Ọlọ́run baba láàánú kí ó san yín lẹ́san lóore. Allahumma amin. Kí ẹ fi dá wa lẹ́kọ̀ọ́ yìí, kí Ọlọ́run kó jẹ́ ìbálẹ́jọ́ dáadáa fún yín ní ọjọ́ al-qiyama. Allahumma amin. Dáadáa tí Ọlọ́run ti ní kẹ́ ṣe síwájú náà, Ọlọ́run má ṣe san yín lẹ́san rẹ̀. Ògbélé tí ó dẹ́kù díẹ̀ káàtó náà, kí Ọlọ́run bá láàánú kí ó ṣàforíjì fún gbogbo wa lórí ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ṣèkọ wọn ti dá wa lẹ́kọ̀ọ́ jìnnàjìnnà lórí àyà mẹ́rin yẹn. Nígbà tí mo ti ẹ̀kọ́ nóòtì mo fẹ́ kọ́ lórí péjì mẹ́rin, mo ní ó kí n máa gbọ́ yòókù lọ ká máa fọkàn bá lọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo àti àwà lórí àwọn ẹ̀rọ wa tí à ń gbọ́ yín, tí a dẹ̀ ń wò yín. Bẹ́ẹ̀ náà ni mo rò pé a ti ṣe àwọn ìkọ́lẹ̀ kọ̀ọ̀kan. So lórí eléyìí pẹ̀lú ògo Ọlọ́run, a fi àyè sílẹ̀ fún àwọn tí wọ́n bá ní béèrè, so a lè gbà béèrè wọlé pẹ̀lú ògo Ọlọ́run. So gẹ́gẹ́ bí àṣà wa, ẹni tó bá ní béèrè a lọ síbi tí a ti máa nà wá sókè níbẹ̀, so a dẹ̀ gbà béèrè yẹn wọlé. So gbogbo ìbéèrè tí Ọlọ́run bá ní kí a lè gbà wọlé, kí a jọ kí a gbà bẹ́ẹ̀, pé bí a ṣe gbà mọ́ èyí tá a bá dẹ̀ lè gbà wọlé
kí a jọ kí a foríjì wa. Ìbéèrè kan wá láti ilé tí ó kọ́kọ́ wọlé ń sìn. Wọ́n ní asalaamu alaikum, a dúpẹ́ púpọ̀ fún yín, kí Ọlọ́run kó san yín lẹ́san lóore. Wọ́n ní suratu sajida ṣé ó dáàbò bò yàn from torture in the grave like Moloch? Ṣé wọ́n ní àkọ́kọ́ ṣé òun náà lè jẹ́ gẹ́gẹ́ bí ìdáàbòbò fún yàn ní fún ìfẹ́ tí ò ní jẹ́ kéèyàn kan torture yàn kan fìyà jẹyàn nínú sàréè? Àkọ́kọ́ question. Ẹlẹ́ẹ̀kejì, kí ni àǹfààní pé kí a máa ka 3 verses of Suratul Baqarah, ká máa ka àyà 3 Suratul Baqarah nínú tá a bá ń kí tàjúdù wa lọ́wọ́, pé kí ni àwọn àǹfààní tó wà ń bẹ̀? Alákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí ìbéèrè tó ní ìbéèrè pé nígbà tí a mú hadith wá pé Ànábì encourage wa ká máa ka Suratul Sajda àti Suratul Mulk lálẹ́ ká tó sùn. Ṣé irun tí Suratul Mulk sáàbù fún pé yóò máa protect èèyàn kúrò bí ìyanu sáré, ṣé bẹ́ẹ̀ náà ni ti Suratul Sajda? Yes, ìdáhùn ẹ̀ ní pé bẹ́ẹ̀ náà ni. So òun náà nírú àǹfààní yẹn ló ṣe jẹ́ pé Ànábì ní ká gbìyànjú bá a bá ṣe ń ka Suratul Mulk ká máa ka Suratul Sajda, pé àwọn súrà méjèèjì ó máa jẹ́ sábàbí ìdáàbòbò fún gbogbo ẹnikẹ́ni tó bá ń kà á kúrò bí ìyanu sáré. So yes, ó sáàfù fún àárín yẹn. Then ẹlẹ́nkejì, àyà 3 ti Suratul Baqarah nígbàtí a bá fẹ́ ṣe tahajjud, mi ò understand àyà yẹn, but probably bóyá ènìyàn lè clarify èyí tí wọ́n gbà lérò pẹ̀lú àyà 3 yẹn, because wọ́n mention ẹ̀, èmi náà ò dẹ̀ sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ mi. So ẹni tó béèrè ìbéèrè yẹn kó make clarification. Èyí tí ó wà glaring ni àyà ti Suratu Al-Imran. Inna fi khalqi samawati wal ardi wa ikhtilafi al-layli wan nahari la ayatin li ulil albab allazina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqi samawati wal ardi rabbana ma khalaqta hadha batilan subhanaka fakina adhaban nar. Ìyẹn ní ìgbẹ̀yìn Suratu Al-Imran ni. So nínú súnnà ní pé tàbá jí lóru tàbá fẹ́ ṣe tahajjud kí a kà, ṣùgbọ́n àyà 3 ti Suratul Baqarah tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀yẹn, so máa nídi ẹni tó béèrè ìbéèrè yẹn kí wọ́n clarify yẹ, inshallah. Thank you, ṣeun gan ni lọ́pọ̀lọpọ̀. So níwọ̀n gbà tí a bá ń dúró de ẹni tí wọ́n bá sì ní béèrè pẹ̀lú ògo Ọlọ́run, so ẹni tí wọ́n béèrè yẹn náà mo rò pé àwọn náà ti gbọ́ ìdáhùn tiẹ̀ fún wa, so pẹ̀lú ògo Ọlọ́run tí ìdáhùn yẹn bá ṣe gẹ́gẹ́ ìbéèrè wọn, wọ́n á jẹ́ ká mọ̀ tán bá fẹ́ jẹ́ ká mọ̀ eléyìí tí wọ́n ń sọ nípa àyà 3 yìí náà, pẹ̀lú ògo Ọlọ́run á jẹ́ ká mọ̀. Àmọ́ lẹ́yìn bí ẹ ṣe ṣàlàyé náà, àti ní kókó léyìí tí wọ́n ti bá wa sọ ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ti sọ síwájú, táwọn ṣe kí wọ́n ti sọ síwájú ọ̀rọ̀ pẹ̀tẹ́. Lára tí ẹgbọ́n ṣe sọ náà, lára ìtẹ́lẹ̀ tí wọ́n ti fi jẹ́ ká mọ̀ náà ni pé àyà yìí àbí súrà yìí, Suratul Sajda, ó sọ pàtàkì ọjọ́ ìgbéde fún wa, ó sọ pàtàkì ìjẹ́ ìránṣẹ́ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ó fi fìdí ẹ̀ múlẹ̀ pé tọ̀ kò sẹ́lómi tó rán Ànábì níṣẹ́ bí ṣe pé Ọlọ́run. So kí Ọlọ́run ọba kí ó ṣàánú wa. So Ọláògùn Yusuf, ó dà pé wọ́n ń nawọ́ wọn. Okay, let's see. So bismillah, Ọláògùn Yusuf. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum assalam warahmatullahi wabarakatuh. Ahlan wa sahlan ya Sheikh. Ẹ kú gbìyànjú náà. Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín o. Allahumma amin, amin. Ìdí àgbàdùn yín gan. Ọlọ́run jẹ́ a lè mú lò ń tẹ́ ẹ kọ́ wa. Amin, amin. Inshallah. Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ béèrè ni àwọn tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ coronavirus yìí. Mo ń gbọ́ táwọn àfáà kan ń tàgẹ̀ pé àwọn ará small signs of pé ọjọ́ science tí Ànábì sọ pé ó máa ṣẹlẹ̀ tí Al-Qiyamah bá ti dé. Is it part of the small sign? Ṣó wà nínú small signs tí Ànábì list nípò máa ṣẹlẹ̀ ìyẹn coronavirus yìí? Okay. That's number one. Okay. That's number one, inshallah. Now, ìdáhùn ẹ̀ ní signs of the last hour.
alamatu sa'a méjì ni alamatu sa'a al-kubra alamatu sa'a as-sughra àwọn tó jẹ́ àmì ńláńlá àti àwọn àmì kéékèèké so nínú àwọn ọ̀rọ̀ tó pọ̀ tó wá láti ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nípa àwọn àmì kéékèèké Ànábì sọ̀rọ̀ nípa yaqturu al-haraj ó wá ní al-haraj al-maut ìpè ikú death ó máa pọ̀ gan táyé bá ti ń lọ sópin so pé ikú máa pọ̀ towards the end of times nínú àwọn tí ó jẹ́ sábàbí ikú yìí méjì wá ní ìmí wà látara ogun àti ìjà táwọn kan máa dìde against àwọn kan tó yẹ pé wọ́n máa tẹ̀jẹ̀ sílẹ̀ ìmí náà dẹ̀ wà tó yẹ pé látara sábàbí àìsàn so irú COVID-19 yìí so tá bá sọ pé ó ti wà nú àwọn nǹkan tí Ànábì ti sọ̀rọ̀ nípa ẹ̀ pé táyé bá ń lọ sópin nínú irú àwọn oríṣiríṣi àìsàn àti àjàkálẹ̀ àrùn tí ó ṣẹlẹ̀ tí ó fi gbé orí ẹ̀mí púpọ̀ lọ tá bá sọ pé ara ẹ̀ ní àsọdùn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n náà àwọn àmì kéékèèké ni bó tilẹ̀ jẹ́ pé Ànábì ò dárúkọ coronavirus kò dárúkọ COVID-19 ṣùgbọ́n ó sọ àwọn statement kan tó dẹ̀ gbé àwọn àpèjúwe kan kalẹ̀ tó jẹ́ pé irú eléyìí náà ó lè fit in sáwọn àpèjúwe yẹn bá ní ẹ ṣe jẹ́ nìyẹn now. Another question ni pé ṣé gbogbo àwọn alámọ́tò sáàtì àlè ìṣògùrọ̀ yẹn ṣé gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ pátápátá ṣé kò bùrọ̀ láàrin tí báyìí sí. Well in tó súnmọ́ ni pé a lè sọ pé gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n èyí tó pọ̀ jù nú ẹ̀ ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni because ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó padà ṣe tírà lórí alámọ́tò sáà àṣùgbùrọ̀ nínú àwọn pọ́ìntì kọ̀ọ̀kan tí wọ́n discuss tó dẹ̀ mú hadith Ànábì wá láti fi back here wọ́n rí examples nínú tó ti already wà lórí ilẹ̀ ayé wọ́n rí examples site táwọn nǹkan yẹn ò bá tí ì máa ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé wọn lè lè site as example so èyí tó pọ̀ nú ẹ̀ ti ṣẹlẹ̀ but a lè sọ pé gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀ salamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh jazakumullahu khairan. Àdúpẹ́ fún àṣẹ pẹ̀lú ògo Ọlọ́run ní àsìkò tá a wà ní sódà kó kù bí ìṣẹ́jú 5 tí a fi pẹ̀lú táìmù ta ní so fún ìṣẹ́jú 5 tó kù pẹ̀lú ògo Ọlọ́run a lọ sí ọ̀dọ̀ ìmáàmù wa Dr. Abdulrahman Adesokan kí wọ́n bá wa dúpẹ́ fún yín wọ́n dẹ̀ bá ṣàdúrà fún yín lábẹ́ bẹ́ẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run a ṣàdúrà fún Sheikh Abdulhakeem Dr. Abdulhakeem tí wọ́n ti màmá wọn sọ láìsí. Sheikh Abdulhakeem tí Ọlọ́run ní kí màmá wọn sọ láìsí so kan bá ṣàdúrà fún wọn náà pẹ̀lú ògo Ọlọ́run tẹ̀ kí màmú dẹ̀ bá wa lè káàpẹ̀ kan dẹ̀ fún wa ní closing dua inshallah. Bismillah imam. Imam. Naam, bismillah. Tango mi báyìí. Bẹ́ẹ̀ ni sà. Alhamdulillah, adúpẹ́ fún wọn Sheikh wa látàárọ̀ tán tí bá ní jíṣẹ́ Ọlọ́run bá wà ní san lẹ́san rẹ̀ o.